ẹ̀yin ará ilé ìjóyà ó lágbára. Ijó yẹn ní agbára nítorí pé gbogbo ara báyìí ló tẹ̀ wá ń ro mí tí ó dẹ̀ dá kí èèyàn máa jó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ká gbé àṣà àti ìṣe wa lárugẹ, òun náà la ṣe dá iléeṣẹ́ Orísun sílẹ̀. Inú mi dẹ̀ dùn, ọpẹ́ pàtàkì fún àwọn onílù mi tó wá láti Ìlara Rẹ́mọ. Ifá ti ṣẹ́ lọ ṣe. Ìlú yẹn lágbára. Bọ́dẹ̀ ṣe ìlú lèmi náà ṣe kíni ni mò ń ṣe kíni ni mò ń jó sí. Inú mi dùn. Ẹ wo lórí ètò lẹ́ni ẹ mọ̀ wípé fashion and style la máa ń ṣe. Bá ṣe máa ń ṣe gbogbo ọjọ́ Thursday. Àmọ́ nítorí pé Orísun pé 4 lẹ́ni. Kò easy 1, 2, 3, 4. Orísun wá ń ṣe àjọyọ̀ pé a dá Orísun sílẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn. Àmọ́ kí tó gbàlejò wọlé bá ṣe máa ń ṣe mọ̀ pé tí bá ti wá báyìí máa gbàlejò wọlé. Àlejò mi wà nílé agodo, wọ́n ṣe kí ni wọ́n ń sẹ́ńpẹ́ lọ́wọ́. Àmọ́ kí n tó gbé wọn wọlé, ẹ jẹ́ ká lọ sí títì. Káwọn nǹkan tí àwọn èèyàn tẹ̀fẹ́ sọ ń pa Miliki Express ti ọjọ́ Thursday. Bí fashion and style tí a máa ṣe lórí Orísun yìí, bó tẹ̀ ṣe ti impact life wọn, nǹkan tó ti gain lórí ẹ̀, nǹkan tó ti kọ́ wọn, ẹ̀kọ́ tó tẹ̀ ti kọ́ wọn láti bí ọdún mélòó kan tá ti bẹ̀rẹ̀ program yìí. Ẹ jẹ́ ká lọ sórí títì ká lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn. Àti lọ àṣẹ ń padà bọ̀. Fashion nǹkan tó dáa ni. Nǹkan tó dáa tí àwọn gbogbo everybody wo tó fẹ́ wá ṣe. Tó ń gbéyàn lóge, tó ń gbéyàn jáde ní gbogbo everywhere. Well, èmi believe pé fashion yìí ni on evolve ni in the sense that most of the things that we're putting on right now, àwọn nǹkan tá ti wọ̀nyí láyé ìjọ́un náà ni, but in a way ọkàn creativity nìkan tó kàn ṣe é sìn, like just add a bit of touch to it here and then add a bit of touch to it there and then just make something out of it basically. But nǹkan tó ń ṣe nísìn náà, nǹkan tó ń wọ̀n sìn, nǹkan tó ti wọ̀ rí ni, nǹkan tó ń wọ̀n sìn, nǹkan tó ti wọ̀ láyé ìjọ́un náà ni, so we can say that it's still the same thing that we keep putting on over and over again. Brain. More like teal, more like Gupio, more like Ankara. Ankara has been trending for long, so Ankara is just like a legendary fabric. Tí kò lè kúrò ní market. So Ankara is one of the best. Ọlọ́run ọba nìkan lèmi yóò máa ṣe bá wa ṣe. Ọlọ́run ọba nìkan lèmi yóò máa ṣe bá wa ṣe. Àlàáfíà tí wà. Kí ló sí lórúkọ mi? Wọ́n fẹ́ fà mí lédè kí n tún gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Ẹ̀mí pé mẹ́ka fọ́ọ̀lù yà kàtà. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèèrè aláwọ̀ wọ́n bèèrè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ìbábaládùúrà ń tọ̀ kẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ ó dúró lórí àpáta o. Wọ́n gbà pé mi lọ̀gá ńlá o, ìbá wá sí pàṣọ wọn ilé bàbá Bàrákà o, mo pa ọpọlọ màá lọ gbá o. Wọ́n fẹ́ fà mí létè kí n tún gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray make I follow ya kata. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèlè aláwọ̀ wọ́n bèlè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. Selima laika. Ladaku bana ya kali siria. Malaika mewada. Ọdún sí wọn kò máa bá wọn jà. Wọ́n yẹ̀ṣẹ́ kó yẹ̀ṣẹ́ o. Olùmọ̀golùmọ̀ o. Lékeleke bá mi léke o. Ẹyẹ àdàbà bá mi léke. Wọ́n fẹ́ fà mí léke kí n tún gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Ẹ̀mí pé mẹ́ka fọ́ọ̀lù yà kàtà. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèlè aláwọ̀ wọ́n bèlè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. When I dey sing, àwọn tèmi wọ́n ń jó. Anything I do ó paṣọ, àwọn tèmi wọ́n ń gbọ́. Because they know I will never disappoint them. But àpòkùn bó ṣọ́pọ̀kùn lọ́hùn